ìjúbà òkè ìjúbà ọmọdé ìjúbà àgbà ìjúbà ọlọ́run ọba aláàánú ọba inú odò ìmọ̀ràn ọba egbò ọ̀dà ọ̀hún ọba egbò ń pa ló ń jí ẹ̀. Ìkáàbọ̀ sínú ètò wa àṣàǹbílẹ̀ ti èdè Ìjà. Ẹ̀kọ́ tèmi ni àpérò Mascoul ọmọ òdùlé mbọ̀bí ọmọ akólé olé ọmọ tàmátó lágàdà. Nkí agbónlé ọmọ ológun Oriki ọmọ ológun ti kọ̀kọ̀ gbàgbọ́dá ọmọ kòdògúnfẹ̀ ń jẹ agugu ọmọ ìwọlé kọ̀wọ́ndùmẹ̀ ọmọ òpó tìlọ̀tán àtàmílòsì ọmọ ìwọlé ní kásìwé wa ọmọ ọlọ́mọ àgbẹ̀jẹun kọ̀jẹ gùdùgùdù ọmọ wá gbowó bẹ́ẹ̀ ọ̀jẹ̀ owó mi tán ní ọgbẹ́ ọ̀kẹ́ mi wá fún mi akọ̀ ń jẹ owó ni gbòká jẹ ọ̀kẹ́ ní bámú ọmọ afọ̀rọ̀lọ̀ àgbà látòrí ìbàjẹ́ hàn tọ̀tún tòsì lẹ́yẹlé fún kórè ire owó ire ọmọ àlàáfíà àìkú bá ń lọ̀rọ̀ ní kọ́jẹ́ tún.